Psalm 113 orin Dáfídì orí kẹtàláàdọ́fà. Ẹ máa yin Olúwa, ẹ máa yìn ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ẹ máa yin orúkọ Olúwa. Ìbùkún ni orúkọ Olúwa láti ìsinsìnyí lọ àti títí láéláé. Láti ìlà oòrùn títí ó fi dé ìwọ̀ rẹ̀, orúkọ Olúwa ni kí a yìn. Olúwa ga lórí gbogbo orílẹ̀-èdè, ògo rẹ̀ sì wà lórí ọ̀run. Ta ni ó dàbí Olúwa Ọlọ́run wa tí ó ń gbé ibi gíga, ẹni tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ láti kíyèsí ohun tí ó wà ní ọ̀run àti ní ayé. Ó gbé tálákà sókè láti inú ekuru wá, ó sì gbé olùpọ́njú sókè láti orí ààtàn wá, kí ó lè mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn èèyàn rẹ̀. Ó mú àgàn obìnrin gbé inú ilé láti máa ṣe onínúdùn ìyá àwọn ọmọ. Ẹ máa yin Olúwa. Àmín.